Good afternoon. This is the news at 1 on Dominion Television, Ibadan. I am Usarinoma Saba. President Bola Tinubu has conferred the National Honor Commander of the Order of the Federal Republic, CFR, on Microsoft co-founder and renowned philanthropist Bill Gates. The investiture ceremony, which was attended by prominent Nigerians and international dignitaries in Lagos, recognized Gates' tireless efforts in global health, education, and poverty alleviation. President Tinubu, in his remarks, praised Gates for his selfless dedication to humanity and his commitment to improving the lives of people around the world. Reacting to the honor, Gates expressed gratitude to the Nigerian government and people for the recognition, reaffirming his foundation's dedication to supporting Nigeria's development and the initiatives and improving the lives of its citizens. The CFR is one of Nigeria's highest national honors, reserved for individuals who have made significant contributions to the nation's development or enhanced its global standing. Suspended Rivers State Governor Siminalayi Fubara has paid a courtesy visit to President Bola Tinubu at his private residence in Lagos. The meeting comes after Fubara's suspension and the imposition of emergency rule in Rivers State earlier this year. The suspension, which was announced by President Tinubu on March 18, 2025, cited escalating insecurity and governance breakdown in the state as the reasons for the intervention. According to sources close to the presidency, the meeting focused on diffusing the political crisis and negotiating terms for Fubara's potential return to office before the 6-month suspension ends. As the search for bodies of victims of the Mokwa flood incidents continues, 2 more dead bodies were recovered on June 3rd down the Mokwa-Raba axis, bringing to 160 the total number of deaths recorded so far. The Acting Director General of Niger State Emergency Management Agency in SEMA, Ibrahim Hussaini, who made the confirmation, said the 2 bodies were that of children buried under tree debris. He added that they employed the services of locals to help dig out corpses as the search for more bodies continues. The Oluwo of Iwo Land, Oba Abdulrasheed Akombi, has declared that the title of Alaafin of Oyo is the most supreme among all traditional titles in Yoruba land. He made the statement that the Alaafin of Oyo title is superior during the visit of the Alaafin of Oyo, Oba Abimbola Owade, to the Oluwo's palace in Iwo, Osun State. Oba Akombi expressed disapproval of some traditional rulers who are known for sponsoring negative reports about their fellow Obas. He encouraged those engaged in such behavior to change for the better, promoting the development of the Yoruba kingdom. In his remarks, the Alaafin of Oyo, Oba Owade, expressed optimism about the possibility of an even more cordial relationship between Oyo and Iwo. The Ibadan-Lagos highway experienced a gridlock which resulted in commuters trekking long distances and transporters lamenting losing several hours. The gridlock was said to have arisen from the ongoing rehabilitation of bad portions of the road at the Guru Maharaji village and other areas. Vehicular movement was restricted to a single lane on the highway, while commuters were forced to trek long distances. Some of the affected motorists submitted that they had been on the same spot for close to 4 hours, blaming the gridlock on the insensitivity of the construction giant, RCC, to the plight of the road users. Now on the foreign scene, the French policeman who shot and killed a teenager at point-blank range in 2023 outside Paris, sparking days of riots, is to go on trial on a murder charge. The trial of the officer, who had been charged with the murder of Nahel M., 17, could take place in the 2nd or 3rd quarter of 2026. The court and prosecutor in the Paris suburb of Nanterre, where the killing took place, said in a joint statement. The officer, identified as Florian M., was released from custody in November 2023 after 5 months in detention. President Lee Jae-myung has pledged to tackle the economy challenges and improve relations with North Korea after his swearing-in.
South Korea's new president, Lee Jae-myung, pledged to heal wounds after months of political and economic turmoil across the country and to reopen dialogue with North Korea in his first speech after taking office following a landslide win at the polls. Lee, who hails from the Liberal Democratic Party of Korea, replaces ousted President Yoon Suk-yeol, who last year triggered a national emergency when he briefly imposed martial law, citing anti-state forces and North Korea infiltration. After taking the oath of office at Parliament on Wednesday, Lee pledged to help South Korea reverse course following months of uncertainty and political protest. South Korea has also found itself under attack from the United States, a top economic and security ally, where trade protectionism is on the rise under President Donald Trump. The UK government has warned Russian billionaire Roman Abramovich of possible legal action over 2.5 billion euros in frozen funds from the sale of Chelsea Football Club, which have been earmarked to support victims of the war in Ukraine. Finance Minister Rachel Reeves and Foreign Secretary David Lammy expressed frustration late Monday over the deadlock with Abramovich on how the money should be used. The UK wants the full amount to support humanitarian efforts in Ukraine. However, Abramovich is insisting that the money benefits all victims of the conflict, including those in Russia. The funds remain frozen in a UK bank account and legally still belong to Abramovich. They cannot be released without a special license from the Office of Financial Sanctions Implementation. Manchester City have agreed a €55 million deal with AC Milan for Netherlands midfielder Tijani Reinders. The 26-year-old will sign a 5-year contract at Etihad Stadium after agreeing personal terms with City. The deal, which is subject to a medical, includes additional payments if certain clauses are met. City hopes to complete a deal for Reinders in time for this month's Club World Cup, which kicks off on June 14. His arrival will strengthen an area of the pitch that has been weakened by the injury to Mateo Kovacic, who had been ruled out of the 32-team tournament in the United States after undergoing Achilles surgery. Midfielder Kevin De Bruyne is also expected not to be involved in the tournament, with a move to Serie A champions Napoli looking increasingly likely. You can visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms: Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast, and on X at DominionCast. That ends the news at 1. I am Osarenoma Saba. Thank you for watching.
káàsán ìròyìn lérèfèrè lórí ìkànnì Dominion tá a kalẹ̀ sílùú Ìbàdàn Adùnọlá Ọlábọ̀dé lóníròyìn yìí. Ààrẹ Bọ́lá Tinubu ti gbé àmì ẹ̀yẹ eléyìí tó jẹ́ ti àmì ìdálọ́lá CFR sí orí olùdásílẹ̀ ti ikọ̀ ti Microsoft eléyìí tá a mọ̀ sí Bill Gates. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti ṣàlàyé níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọ̀hún lẹ́yìn tó wáyé ní ìlú Èkó níbi tí àwọn ṣàǹkóṣàǹkó wà káàkiri àgbáyé tí wọ́n péjú sí. Níbẹ̀ náà ló ti ń sọ àlàyé wípé Gates ó jẹ́ ẹnìkan tó jẹ́ máa ń kó àkóyawọ́ àti ìtẹ̀síwájú ìdàgbàsókè lórí ètò ìlera, ètò ẹ̀kọ́ àti lílé òṣì tòun ìṣẹ́wọ́gbó láyìíká àti agbègbè rẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ ló gbóríyìn àti òṣùbà àràbàǹdẹ̀ fún Gates pẹ̀lú àwọn ìwà eléyìí tó ti ṣe láàrin àwọn ọmọnìyàn fún ìtẹ̀síwájú àwọn orílẹ̀-èdè lágbàáyé. Lákòókò tí Gates tó ń ṣàlàyé tó sì ń fèsì lórí àmì ẹ̀yẹ ọ̀hún ló ń ṣàlàyé wípé ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ eléyìí kan tó gbọ́jẹ́ ó jẹ́ òun lógún fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí. Ẹ̀wẹ̀ àmì ẹ̀yẹ CFR yìí ló jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà fi ń dá àwọn èèyàn tí wọ́n bá ṣe ṣàǹkóṣàǹkó tó sì jẹ́ wípé wọ́n lọ́wọ́ nínú ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí lọ́la fún ìdàgbàsókè àti ìwúnilórí wọn. Ẹni tí wọ́n ní kó lọ rọ́kúnlé yẹn gómìnà ti ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti ṣe ìrìn àjò ẹ̀ńlẹ́bẹ̀hún sí ààrẹ Bọ́lá Tinubu nínú ibùgbé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí ìlú Èkó. Nínú ìpàdé ọ̀hún eléyìí tó jẹ́ alátìlẹ̀kùn mọ́ríṣe, gómìnà tí wọ́n ní kó lọ rọ́kúnlé ọ̀hún ló ṣàlàyé tó sì jẹ́ wípé wọ́n tilẹ̀kùn mọ́ríṣe ìpàdé ọ̀hún. Gómìnà tí wọ́n ní kó lọ rọ́kúnlé náà ti ààrẹ Tinubu tó kéde ní ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí wípé kí wọ́n lọ rọ́kúnlé àti wípé ìṣe ní ìpínlẹ̀ ọ̀hún ló wà ní ìpínlẹ̀ pàjáwìrì fún àwọn ìdí kan àti òmíì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan eléyìí tí ẹnìkan tó súnmọ́ ààrẹ tó ń ṣàlàyé tó sì ń sọ ní àìfi orúkọ rẹ̀ léde ló ti ní ìdúnàádúrà ọ̀nà àti pèsè tí àlàáfíà àti láti rí wípé gómìnà ọ̀hún padà sí ọ́fíìsì rẹ̀ kó tó di ìrọ́kúnlé oṣù mẹ́fà ọ̀hún kó tó di pò tẹnubodò. Ìwádìí ìjìnlẹ̀ àti ìlàkàkà àwọn tí wọ́n rí sí ìjíkìrì sí ìpè pàjáwìrì lórí ọ̀rọ̀ ti omíyalé tó ṣẹlẹ̀ ní Mọ́kúá. Níbẹ̀ náà ni wọ́n tún ti ṣe àwátúyọ àwọn òkútu ara àwọn ènìyàn mélòó lágbègbè Mọ́kúá Àràbà. Náà ló jẹ́ wípé oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti túyọ nínú ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀hún ló jẹ́ wọ́n ti lé ní ọgọ́jọ. Báyìí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ ọ̀hún tó ń rí sí ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Niger ìyẹn Nsema, ọ̀gbẹ́ni Ibrahim Uzaini ló ń ṣàlàyé wípé àwọn ti rí òkútu ara àwọn ènìyàn méjì míì yọ sí i tó sì jẹ́ wípé àwọn ọmọdé ni àwọn ń tàn wọ́n. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti ń ṣàlàyé tó sì ran àwọn ènìyàn wípé ìtẹ̀síwájú ṣì ń lọ lórí ọ̀nà àti wá àwọn òkútu ara àwọn ènìyàn tó jẹ́ wọn fàràkáṣá nínú ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀hún. Olúwo ti ìlú Ìwó Ọba Abdulrasheed Akànbí ti kéde Aláàfin ti ìlú Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọba aládé tí ó gbọ̀ngbọ́n jùlọ tó sì jẹ́ wípé oyè rẹ̀ níkìmí nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí ni ó ń sọ ní àkókò tí Aláàfin ti ìlú Ọ̀yọ́ tó ṣe àbẹ̀wò sí ààfin ọ̀yẹn ọba Abímbọ́lá Òwádé tó ṣe àbẹ̀wò sí ààfin Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọba Akànbí nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń ṣàlàyé wípé òun tàbùkù bá ọ̀rọ̀ kan tí àwọn kan sọ wípé ẹgbẹ́ àwọn lọ́balọ́ba mìíràn ni Aláàfin Ọ̀yọ́ jẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti wá ń rọ àwọn ènìyàn tí wọ́n bá ń sọ̀rọ̀ rẹ̀ wípé Aláàfin Ọ̀yọ́ kì í ṣe ọba kan lásán nílẹ̀ Yorùbá tó sì ń rọ̀ wọ́n wípé kí wọ́n tún èròǹgbà ara wọn pa. Nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí Aláàfin ti ìlú Ọ̀yọ́ Ọba Òwádé tó ń ṣàlàyé tó sì ń fèsì sí ọ̀rọ̀ náà ló ti ń tẹ̀síwájú wípé ìwà láàfíà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìlú Ọ̀yọ́ tó fi mọ́ ìlú Ìwó náà ló jẹ́ òṣègbòógì nílẹ̀ Yorùbá. Ojú ọ̀nà ti márosẹ̀ Ìbàdàn sí ìlú Èkó lánàá ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò náà ló jẹ́ wọ́n ní ìdádúró tó sì tó bí ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ìdádúró àwọn náà ni ó ṣẹlẹ̀ tó sì wáyé látara àwọn ojú òpópónà kan tí wọ́n ń ṣe tó fi mọ́ apá ibìkan tí a mọ̀ sí Guru Maraji àti àwọn agbègbè míì lójú òpópónà ọ̀hún. Nínú ìfẹsẹ̀wọ̀n náà ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lo ojú náà kan tí ọ̀pọ̀lọpọ̀ sì bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ rìn látàrí ìdádúró ọ̀hún tó lé níbi wákàtí 4 tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n lo àkókò náà sì ń dábìí rẹ̀ ru iléeṣẹ́ eléyìí tá a mọ̀ sí RCC tí ó ń ṣe ojú ọ̀nà náà wípé ṣe ni wọn ò ro ti àwọn arìnrìn-àjò mọ́ èrò wọn.
nínú ìròyìn ilẹ̀ òkèrè ọlọ́pàá kan tó ṣekú pa ọ̀dọ́mọdé kan ní ọdún 2023 ní Paris tí ó sì jẹ́ wípé àwọn èdè àìyedè ó súyọ níbẹ̀ nígbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ báyìí. Ìgbẹ́jọ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ìwà pípani eléyìí tí wọ́n ní ó ṣekú pa ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Sahel Hem ọmọ ọdún 17 tó sì jẹ́ wípé wọ́n ní ó ṣeéṣe kí ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ rẹ̀ ó tàn ká títí di ọdún 2026 nínú ìgbẹ́jọ́pọ̀ eléyìí tí wọ́n fi wọ́ arákùnrin ọ̀hún lọ sílé ẹjọ́ níbẹ̀ tó ń jẹ́ Nanterre. Níbẹ̀ náà ni wọ́n ti ní wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbẹ́jọ́ náà ti arákùnrin náà eléyìí tó jẹ́ ọlọ́pàá náà torúkọ rẹ̀ jẹ́ Florian Hem tí ó sì ní yóò wà nínú àkàtà pẹ̀lú bó ṣe ti wà lákàtà àwọn ọlọ́pàá láti inú oṣù kọkànlá ọdún 2023 tó sì ti lé ní oṣù 5 báyìí. Ààrẹ Lee Jae-myung ni ó ti fi ọwọ́ sọ̀yà wípé òun yóò tako gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó ń dé bá ètò ọrọ̀ ajé pàápàá jùlọ láti jẹ́ kí ìbáṣepọ̀ tó lóòrìn ó wà pẹ̀lú apá àríwá ilẹ̀ Korea lákòókò tí wọ́n ń búra fún un. Níbẹ̀ ló jẹ́ ààrẹ tuntun ọ̀hún tó jẹ́ ààrẹ fún apá gúúsù ilẹ̀ Korea Lee Jae-myung ló ń fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àwọn ọ̀nà àti jẹ́ kí ọgbẹ́ àti làkàdí tó wà láàrin àwọn ẹkùn méjèèjì ọ̀hún kí ó túmọ̀ sí eléyìí tó jẹ́ yóò ní àlàáfíà ló jẹ́ òun yóò tẹ̀síwájú lórí rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ lákòókò tí wọ́n ń búra fún un ló ní gbígba ipò òun ló jẹ́ yóò ní kìmí tí ó sì ní ìtumọ̀ tó péye. Lee nínú ọ̀rọ̀ rẹ̀ wá gbóṣùbọ̀ káre fún ẹgbẹ́ òṣèlú rẹ̀ tó gbé wọlé Democratic Party ti ilẹ̀ Korea tó sì jẹ́ wípé òun ni yóò rọ́pò ààrẹ àná níbẹ̀ ìyẹn Yoon Suk Yeol tí wọ́n yọ nípò látàrí wípé ó ń pèrò láti gbé òfin ọmọ ológun dìde níbẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò tí wọ́n ṣe ìbúra fún nínú ilé ìgbìmọ̀ ní ọjọ́rú Wednesday níbẹ̀ ni ilé yìí ti ń fi ọwọ́ sọ̀yà wípé ìbáṣepọ̀ tó dánmọ́rán yóò wà láàrin apá gúúsù Korea àti apá àríwá tó sì jẹ́ wípé ìtẹ̀síwájú yóò dé bá ètò òṣèlú níbẹ̀. Apá gúúsù Korea ni wọ́n dá sílẹ̀ tó sì jẹ́ wípé ó wà lábẹ́ ìkọlù ilẹ̀ United States tó sì jẹ́ àwọn ṣàǹkóṣàǹkó àti àwọn abánidọ́rẹ̀ẹ́ lórí ètò ààbò náà ni wọ́n jọ kọ́ wọ́n rìn pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n wà lábẹ́ ìṣèjọba ti ààrẹ Donald Trump báyìí. Ìjọba ilẹ̀ UK ti ṣe kìlọ̀ fún ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì àti olókoòwò nílẹ̀ Russia ìyẹn Roman Abramovich pé ìgbésẹ̀ tó lọ́rìn làwọn yóò gbé lórí owó kan tó ní í ṣe pẹ̀lú bílíọ̀nù 2.5 owó euro tó túmọ̀ sí bíi bílíọ̀nù 3 ó lé owó dọ́là nínú owó kan tí wọ́n ti gbẹ́sẹ̀ lé báyìí lórí títa ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Chelsea tó sì jẹ́ wípé wọ́n ní eléyìí ó wà láti jẹ́ kí wọ́n ṣe àtìlẹ́yìn fún bí ogun ṣe ń lọ lọ́wọ́ ní ilẹ̀ Ukraine. Ẹni tó jẹ́ mínísítà ètò ìṣúná Rachel Reeves àti akọ̀wé ti ilẹ̀ òkèrè David Lammy ni wọ́n fi àìdùnnú wọn sí ọ̀rọ̀ ọ̀hún tó jáde ní ọjọ́ Ajé Monday lórí bí ìdíwọ́ ṣe ti bá owó ọ̀hún tí wọ́n ní Abramovich kò tí ì sọ bí owó ọ̀hún yóò ṣe di lílò. Ilẹ̀ UK fẹ́ kí wọ́n fi owó ọ̀hún ran ilẹ̀ Ukraine lọ́wọ́. Ẹ̀wẹ̀ Abramovich ní dandan gbọ̀nyìn ó gbọ́dọ̀ jẹ́ gbogbo àwọn tí wọ́n fara gbá tí wọ́n sì ń fara káṣá nínú èdè àìyedè àti hílàhílo ogun tó ń bẹ́lẹ̀ pàápàá jùlọ pẹ̀lú àwọn ará ilẹ̀ Russia ní owó ọ̀rún ló jẹ́ àtìlẹ́yìn fún. Ẹ̀wẹ̀ owó ọ̀hún ni wọ́n ti gbẹ́sẹ̀ lé báyìí tó sì wà ní títìpa nínú báǹkì kan tó wà ní ilẹ̀ UK ṣùgbọ́n tó jẹ́ wípé pẹ̀lú òfin lábẹ́ ìlànà náà ló jẹ́ Abramovich náà ló sì ní àṣẹ lórí owó ọ̀hún ṣùgbọ́n tó jẹ́ ó ní ìbuwọ́lù àwọn ẹ̀ka ti ètò ìṣúná níbẹ̀. Nínú ìròyìn eré ìdárayá ikọ̀ Manchester City yìí ti parapọ̀ tí wọ́n sì ti forí ìkòkò sọ́dún lórí àti bá ikọ̀ AC Milan ṣe ìdúnàdúrà lórí mílíọ̀nù 550 owó euro lẹ́yìn tí wọ́n ní wọn yóò fi gba ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù àárín ti Netherlands Tijani Reinders. Nínú ẹni ọ̀hún tó jẹ́ ọdún 26 ló jẹ́ wọ́n ní àwọn yóò buwọ́lù ìwé àdéhùn ní Etihad ìyẹn ní pápá ìṣeré ti Etihad láti jẹ́ wọ́n buwọ́lù sínú ikọ̀ ọ̀hún. Ìbuwọ́lù rẹ̀ yìí ló jẹ́ yóò ní ṣe pẹ̀lú ètò ìlera àtàwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àlàkalẹ̀ àti ìbuwọ́lù rẹ̀. Nínú ikọ̀ City ni wọ́n ti ṣàlàyé pé buwọ́lù Rangers yìí ló jẹ́ àkókò tí àwọn fẹ́ kó kópa nínú ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé eléyìí tí yóò wáyé ní oṣù yìí pàápàá jùlọ ní ọjọ́ 14. Kíkọ́ sínú ikọ̀ ọ̀hún ló jẹ́ wọ́n ní yóò ró wọn lágbára láti ṣe àtìlẹ́yìn fún apá ibi tí Mateo Kovacic tóun ti ń kópa
pẹ̀lú bó ṣe jẹ́ wípé wọ́n ti yọ kúrò nínú ìdíje olóbìrípo ti ẹni 22 tí ó kópa tó bọ̀ ìyẹn ní ilẹ̀ United States lẹ́yìn tó ti jẹ́ pé ó ti ṣiṣẹ́ abẹ. Ẹ̀wẹ̀ agbábọ́ọ̀lù àárín Kevin De Bruyne náà ló jẹ́ wípé wọ́n ní èròǹgbà láti jẹ́ pé òun náà kópa nínú ìdíje olóbìrípo ọ̀hún ti igun A ìyẹn ti Champions tó bọ̀ ní Napoli pẹ̀lú bí wọ́n ṣe ní ó ṣeé ṣe kí àfikún kí ó dé bá a lè kàn sí wa ní ojú òpó alátagbà wa Dominion www.dominion.org.ng kí ẹ máa wò wá kétékété. Bákan náà lẹ lè darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo lórí Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn Dominion Broadcast àti lórí ojú òpó X Dominion Cast. Ìròyìn lérè fi ọ̀hún kò rí jù báyìí lọ. Adùnọlá Ọlábọ̀dé ló níròyìn. Ẹ ṣeun tẹ́ ń wò wá.